mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ jìnnà káàkiri. So that it will reach those who said. Láti lè kan àwọn ọ̀rọ̀ tí àwọn tí ọ̀rọ̀ kàn. Somebody say nonsense. Sẹ́niyàn kan wá ń sọ̀sọ̀kúsọ. About Baba Abiye. Nípa bàbá àbíyè. And you are coming here. Ó sì ń wá síbí. To tap into grace. Láti wájọ́ lórí ọ̀fẹ́. And you refuse to talk. Ó sì sọ̀rọ̀. I won't say whom you are. Mi ò ní sọ̀rọ̀ èèyàn tó jẹ́. Against what Reverend Isaac Omolehim said. Against nǹkan tí bàbá Omolehim sọ. He said Babalola was so poor that he had no covering cloth. Wọ́n ní Apostle Babalola aláìní débi pé wọn ò ní aṣọ òbúra. You see, I wouldn't have mentioned his name. Bá má ti dárúkọ wọn. Because he's a man that I greatly respect. Torí pé wọ́n jẹ́ èèyàn tí mo bọlá fún gidigidi. He has served God. Wọ́n sì sin Ọlọ́run gan. Yeah, Reverend Isaac Omolehim, mo respect him. I respect him so much. But torí pé wọ́n dárúkọ mi. But because he mentioned my name. When the Prophet Funso Akande sọ pé. He said Prophet Funso Akande said that. So yẹ kí n náà sọ pé mi ò sọ pé. So I should too, I should say that I didn't say so. Kí n dẹ̀ sọ pé ẹni tó sọ. So that I should clear the persons that said Torí it. internet ò ní forgive. Because social media will not forgive you. Social media ò ní forgive o. Social media will Ǹjọ́ not kan forgive wá kan tó gbé wá you. ni. One day is coming, they will just bring it Prophet up. Funso Akande sọ Wọ́n á pé. ní wòlíì Funso Akande sọ pé. Mi ò dẹ̀ sọ bẹ́ẹ̀. And I didn't say so. Ètí wọ́n wá sọ wọ́n wá ní mo sọ pé. The one that I said that I said. ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbálá ayé níbi tẹ́ ti láǹfààní tẹ́ ti ń wo fọ́nrán yìí tẹ́ ti ń gbọ́ fọ́nrán yìí ẹ rí i pé ó lágbára díẹ̀ bíbélì kan sọ ó ní ká máa wádìí ohun gbogbo dájúdájú ká lè di òtítọ́ mú ẹ ti wá rí i pé bàbá Funso Akande ìyẹn lórí òkè Ẹdẹ ọmọ bàbá àbíyè àwọn kan ti jáde wọ́n ti wá sọ̀rọ̀ ọ̀rọ̀ náà láti ń gbọ́n ṣe rí i pé ilé ayé yìí àfi ká di òpó gbàgbọ́ wa mú ká di Kristi mú ìyẹn tó lágbára lórí ohun gbogbo ìyẹn ọmọ Ọlọ́run ẹ wo ẹ̀yin ẹ̀yẹ wa orí ètò Kólé Ìjẹ̀ṣà náà lẹ́wà níbi tá a ti mọ̀ mú gbogbo nǹkan lọ́lọ́kan òjọ̀kan wá sí orí ètò wa tá a bá rí ẹnikẹ́ni tí ò ti subscribe sórí ètò wa ó ní kíní kan bí aago báyìí tó wà lábẹ́ ètò yìí táwọn olóyìnbó ń pè ní notification bell ẹ fọwọ́ yín tẹ̀ ẹ́ kẹyìn náà kẹlẹ mọ jàǹfààní bàbá tó ṣe mú fọlọ wá fún gbogbo ẹ̀yin yẹn wá káàkiri gbogbo àgbálá ayé ẹ wo ẹ má jẹun gbà yín lákòókò ẹ tó wá lọ gbọ́ fọ́nrán ìṣíwájú sí i. Bẹ́ẹ̀dì tí Babalola kú sí. The bed that Apostle Babalola Pé died. àwọn CAC ti ta. That CAC have sold the bed. Ṣé bẹ́ẹ̀dì yẹn ṣé bẹ́ẹ̀dì CAC ni? Is that bed the CAC bed? Bẹ́ẹ̀dì family wà ní. This is a family bed. It's a Bó family. ní CAC ṣe wá wálé wa gún wà lọ How will bá. CAC come to our family house and I take the never bed? said that. Mi ò sọ bẹ́ẹ̀. Mi ò sì sọ pé Babalola ò láṣọ òbó. And I didn't say it at all. At least never since once that Apostle Babalola did not back. Nígbà tí bàbá àpọ̀tún máa wá sẹ́dẹ̀. When Apostle Babalola will come to Ede, He came with his own Land Rover. wọ́n wá pẹ̀lú ọkọ̀ Land Rover tiwọn. Land Rover Jeep. Land Rover Jeep. Òní wọ́n ń lò. That was what Ṣé n Baba tó lo brought. Land Rover 1959 Imagine ṣé poor man? somebody that was using Land Rover in 1959 was he a poor man? So ibo ló ti rántí wọ́n gbọ́ sórí pé orí òkè Babalola Where kú sí. did he hear that Apostle Babalola died on the Wọ́n ní mountain? mo sọ pé pé mo fẹ́ máa wọn débi tí Babalola He said, bẹ́ẹ̀dì tí wọ́n kú sí He said, I said that I wanted to take him to where Apostle Babalola died, the bed that he died on this Wọ́n ní mountain. àwọn abèrè pé bẹ́ẹ̀dì yẹn ń kọ́. He said, he now asked me that where is that Pé mo bed? sọ pé àwọn CAC ti ta. That I said that CAC authority have sold the bed. Ṣé mi wá jẹ́ ọmọ àlè ní tí màá sọ ọdún kan Am bẹ́ẹ̀? I a bastard that Am I will a need to be bastard? saying such? Ṣé CAC wá jẹ́ àkótílétà ni? Are you telling me that CAC is a I wouldn't have thought about this. Bama ti sọ lọ́rọ̀ báyìí. But because lábẹ́ ìtàgé But under under the behind curtain, the bucket is very I cutting. have called him. Mo ti pè wọ́n. I said I did not say this. Wọ́n ní mi ò sọ bẹ́ẹ̀. I want you to pull it down. Mo fẹ́ kẹ́ Mo kì í yẹ wẹ́lẹ̀ and he said no. wọ́n á ní rárá. He was basking on the ranking and the marketing of CAC for him to ride. Gbèsè tí mo jẹ bàbá àbọ̀sùn. The debt I'm owing Apostle Babalola, Mi ò gbọ́dọ̀ jókòó síbi kan. I must not be in a place Kẹ́nìkan rubbish o. and somebody does rubbish and degrade it. ẹ̀yin èèyàn ẹ tí ì gbọ́ nǹkan kan o lẹ́nu prophet Funso Akande bàbá Funso Akande lórí òkè Ẹdẹ àwọn ló sọ̀rọ̀ yẹn now wọ́n ń pe bàbá kan ní bàbá Omolehim lórí ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ìjọ CAC wípé bẹ́ẹ̀dì tí Babalola fi sùn last páwọn CAC ti lọ tà prophet Funso Akande wọ́n jáde tán o torí wọ́n dákọ̀ bàbá Funso Akande wípé bàbá Funso Akande ló sọ fáwọn wípé CAC ti lọ ta bẹ́ẹ̀dì pé Babalola ò tún láṣọ òbora bàbá Funso Akande wá jáde tán tó jẹ́ wípé ẹ̀wọ́ ẹ̀yin èèyàn ṣẹ́rí ìdẹ́sì gbọ́ yẹn bẹ́lẹ̀ ń já ni bàbá wa bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí
nípa àwọn bàbá yìí tẹ́ ẹ mọ̀, nípa bàbá àbíyè ni, nípa Babalola ni. Prophet Funso Akande sọ̀rọ̀ Babalola dé level kan. Wọ́n ní 1959 nígbà tí Babalola wá sọ́dọ̀ bàbá Akande lẹ́dẹ̀, wọ́n ní Land Rover Jeep ó ní bàbá gbé wá. Pé sẹ́ni tí ò lówó lè lo Land Rover Jeep ní 1959. Tẹ́ bá sì gbọ́, pásítọ̀ kan náà jáde recently lẹ́nujọ́ mẹ́ta yìí tó ní Babalola poor, kò lówó, tó ní àwọn ọmọ Babalola máa hate Ọlọ́run. Ẹ̀yin èèyàn, pàápàá èèyàn ọmọ sí èsì tẹ́ bá come across kìíní, ẹ bá mi share, ẹ pín, ẹ jẹ́ kó go fà kó lọ nínú ìgboro ayé. Because àwọn tí bí pásítọ̀ gbàlódé la fẹ́ pè wọ́n ni tó sà ń tutù, I don't know. Bóyá kán lè ní follower ni o, I don't know. Bóyá káwọn èèyàn lè máa hail wọn lórí pulpit ní okùn kan tí ẹ̀ wá yé mi. In tó yẹ kéèyàn ó verify in téèyàn fẹ́ sọ tó fẹ́ gbé sí gbogbo ayé. But wọ́n kọ̀ láti verify ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní irọ́ jàǹkàn irọ́ ńláńlá àwọn à ń pa fáwọn èèyàn, àwọn èèyàn náà à ń pàtẹ́wọ́ fún wọn. Ẹ wo, ẹ wá gbọ́ wìnrìn ọ̀rọ̀ tí bàbá Funso Akande tí wọ́n tú lórí ọ̀rọ̀ yìí. Ẹ share, ẹ jẹ́ ó lọ fà dáadáa. Òun rèlé fọ́nrán yẹn rí. So I was close to 3 years Ó ti ń tó ọmọ ọdún mẹ́ta when Apostle Babalola died. nígbà tí àpòsọ Babalola kú. I don't know anything. Mi ò mọ nǹkan kan. I'm not an eyewitness Mi ò síbẹ̀ ń gbà mi ò to Apostle Babalola's doings. sí gbogbo nǹkan tí àpòsọ Babalola I ṣe. was reliably told. Wọ́n sọ fún mi ni. Reliably told. My father said about it. Bàbá mi sọ̀rọ̀ nípa rẹ̀. The one that was in the room when Babalola died told me. Ẹni tó wà nínú yàrá nígbà tí The àpòsọ late Babalola ṣe wọ́n wà Kena bẹ́ẹ̀. Adeyinka, he told me Wọ́n sọ fún mi. he was in the same room Wọ́n wà nínú yàrá where Babalola died. níbi tí àpòsọ Babalola He kú sí. died on my father's bed Àpòsọ Babalola kú sórí bẹ́ẹ̀dì bàbá mi July ní 26, July 26, 1959. 1959. The man was there. Bàbá He yìí wà wrote bẹ́ẹ̀. a book about it. Wọ́n kọ ìwé Get kan me nípa that book here. The book is The Last Night. ìwé náà ní àkọlé rẹ̀ ní àṣálẹ́ tó kẹ́yìn. The book is here. Ìwé náà wà níbí. He was a small young. He was a young boy then. Wọ́n jẹ́ When ọ̀dọ́mọkùnrin he nígbà said náà. ọmọdé ni wọ́n. This is the book. Ìwé náà ní The Last Night. àṣálẹ́ tó kẹ́yìn. Most people might be man. The Last Night. An account of the last 24 hours of late Apostle Joseph Ayo Babalola on earth. It was reported in the book Àwọn kọ sínú ìwé náà. that when Babalola was coming, Nígbà tí àpòsọ Babalola ń bọ̀, he instructed my father, wọ́n sọ fún bàbá mi prepare a room for pé me. ẹ pèsè yàrá kan sílẹ̀ fún mi. And my father prepared a room. Bàbá sì ṣe bẹ́ẹ̀, wọ́n pèsè yàrá kan So sílẹ̀. when they were talking, Nígbà tí wọ́n sọ̀rọ̀, my father gave him his own covering cloth. bàbá mi fún bàbá àpòsọ Babalola ní aṣọ òbúra tiwọn. They were talking. Wọ́n sọ̀rọ̀. At a certain time, Nígbà tó dé àkókò kan, Babalola said, àpòsọ Babalola sọ tí pé àgbàlagbà bá fẹ́ sùn, if an elderly person wants to sleep, aṣọ ara rẹ̀ ló fi ń he bora. will use his own covering clothes. So wọ́n bá gba aṣọ tí wọ́n padà. So Baba B took his own covering clothes from Wọ́n wá fún Apostle Babalola Babalola, ní aṣọ tí wọ́n. and they now give Apostle Babalola his own covering clothes. Wọ́n mọ̀ pé exchange of mantle. It means exchange of mantle. Bàbá wò dáadáa ìtumọ̀ ẹ̀ ní. So if you look at it, Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. and they continue their Kò discussion. ń ṣe pé Babalola ò láṣọ It's òbúra. not that Babalola did not have covering clothes. Against what Reverend Isaac Omolehim said. Against nǹkan tí Baba Omolehim sọ, He said Babalola was so poor that he had no covering cloth. wọ́n ní Apostle Babalola ṣaláìní débi pé wọn ò ní aṣọ òbúra. You see, I wouldn't have mentioned his name Bá má ti dárúkọ wọn, because he's a man that I greatly torí respect. pé wọ́n jẹ́yàn tí mo bọlá fún gidigidi. He has served God. Wọ́n sì sin Ọlọ́run gan. Yeah, Reverend Isaac Omolehim, mo respect wọn gan. I respect him so much. Bẹ́ẹ̀ torí pé wọ́n dárúkọ mi. But because he mentioned my name, Wọ́n ní Prophet Funso Akande sọ he pé. said Prophet Funso Akande said that. So yẹ kéwìn náà sọ pé mi ò sọ So pé. I should too, I should say that I didn't say so. Kí n dẹ̀ sọ pé ẹni tó sọ. So that I should claim the persons that said Torí it. íńtánẹ́ẹ̀tì ò ní forgive. Because social media will not forgive you. Social media ò ní forgive o. Social media will Ìjọ not kan forgive wá kan tó gbé wá you. ni. One day is coming, they will Wọ́n ní just bring Prophet it up. Funso Akande sọ Wọ́n á pé. ní wòlíì Funso Akande sọ Mi pé, ò dẹ̀ sọ bẹ́ẹ̀. and I didn't say so. Ètí wọ́n wá sọ wọ́n wá ní mo sọ pé. The one that I said that I said, Bẹ́ẹ̀dì tí Babalola kú sí. that the bed that Apostle Babalola Pé died, àwọn CAC ti ta. that CAC have sold the bed. Ṣé bẹ́ẹ̀dì yẹn ṣé bẹ́ẹ̀dì CAC ni?
Is that bed a CAC bed? bẹ́ẹ̀ ni family wa ni. It's a family bed. It's a bó ní family. ṣe ṣe wá wálé wa kó wà lọ How will dáa. CAC come to our family house and I take the never bed? said that. You so bad. mi ò sì sọ pé Babalola ò láṣọ And òbó. I didn't say it at all. At least never since once that Apostle Ola did not back. nígbà tí bàbá àpọ̀tún máa wá sẹ́dẹ̀. When Apostle Ola will come to the he came with his own Land Rover. one wá pẹ̀lú ọkọ̀ Land Rover tí wọ́n. Land Rover Jeep Land Rover Jeep. ò ní wọ́n ń lò. That was what ṣé n Papa tó lo brought. Land Rover 1959 Imagine ṣé poor somebody man. that was using Land Rover in 1959 was he a poor man? no was he a poor man. Ṣé aláìní irú ẹni bẹ́ẹ̀? Land Rover Jeep ni wọ́n lò That time Land Rover Jeep. ní That 1959 was 1959. ò ní wọ́n gbé wá sẹ́dẹ̀. That was what Baba brought to Ede. Land Rover yẹn náà náà fi gbókùn wọn padà sí So ẹ̀fọ́ that aláàmì. same Land Rover they used to convey ṣé his n tó stuff. lo Land Rover ńgbà yẹn so poor. Imagine the person that was using Land Rover that time. Are you diary telling me the person was poor? 1957 1957 diary. ti àpọ́sọ̀ àlọ́ That was Babalola Apostle Babalola. mo ní lọ́wọ́ I have it. nígbà kan Then ẹnìkan ya lọ́wọ́ mi somebody tí mo gbé borrowed ìlú this and ó dẹ̀ mú lọ mi and ìlú mi he took nìyẹn it mọ́. away. I didn't even remember the bẹ́ẹ̀ mo person. ní rẹ́kọ̀dì yẹn But pé I have the record that mọ́tò àkọ́kọ́ tí dáàd mi lò the first vehicle that my dad used, bàbá àpọ́sọ̀ Babalola ló bá wọn ló rà fún wọn. it was Apostle Ola that bought it for him. ẹ tó ra mọ́tò fún yẹn wọ́n sí èkó ọmọ. Imagine the person that bought the vehicle for somebody. So ẹ dá mi Jala, lónà. so ohun tẹ́ ẹ bá mọ̀ ẹ má ti torí pé ẹ̀kan bẹ káwọn yẹn pàtẹ́wọ́ So- kẹ́ wàá máa sọ̀sọ̀kúsọ. don't because that you want to motivate Do you people what need- you don't know. Don't do tell you need people. to demean the stature of Babalola because you want to talk. Ṣé torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ káwọn èèyàn máa kọ́ máa pàtó fún yẹn wá fẹ́ máa já ìràwọ̀ bàbá sílẹ̀? Praise the Lord. Hallelujah. And if you go to, if you have ever been to Odowa, Tẹ́ ẹ bá ti dé lodò wá rí. if you have ever been Òkè tẹ́ there, bá ti débẹ̀ rí. there are some houses there. Àwọn ilé kan wà ń bẹ̀. ẹ máa rí wọn kọ sára ẹ. You see they write it on the wall. Apostle Ayọ̀ Babalola Apostle Babalola ló kọ́ ilé yìí fún mi. was the one that built this house for me. He was so comfortable that he built houses for people. Bàbá ara tún wọn débi pé bàbá tó tún lè He kọ́lé built fún a yàn. whole church for Odowa. Bàbá kọ́ odidi ìjọ fún lodò wa. Can a poor man do that? Ṣé ẹni tí ò ní nǹkan kan tó ṣì ṣó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀? Will you need to deride and derank somebody Táwa ní láti máa- and demarket somebody Ká máa wá because you jáyàn want people to clap for wálẹ̀ you? torí pé a fẹ́ wú àwọn èèyàn lórí kan máa pàtẹ́wọ́ fún wa. Would you say my father was a poor Ṣé man? ẹ lè wá máa sọ pé bàbá mi jẹ́ tálákà bí? He entered into Christ Bàbá mi wọnú Kristi as a desolate man. gẹ́gẹ́ bí ẹni tí ò ní nǹkan kan. But when he entered into Christ, Ṣùgbọ́n gbà tí wọ́n wọnú Kristi, the Lord failed him. Ọlọ́run He yà ayé had rẹ̀ padà. children. Wọ́n láwọn ọmọ. He had financial wealth. Wọ́n ní ọ̀rọ̀ nípa ti ìṣúná. Listen to me. Ẹ fetí sí mi. Anybody that graduated out of his biological children, Ẹnikẹ́ni nígbà náà tó bá kàwé gboyè lára àwọn tó bá ọmọ ti jáde tó university bá ti jáde university nínú àwọn ọmọ bàbá mi, out of baba's children, bàbá mi ara káà fún. baba will buy that person a car. So when my sister, Àwọn arábìnrin ẹ̀gbọ́n mi obìnrin Dr. Esther Afolabi, Esther Afolabi, Olúdáyọ̀ Afolabi, when she graduated, nígbà tí wọ́n kàwé bàbá mi jáde ra káà fún. baba bought car for her. Brand new ní òkà ọkọ̀ tuntun. My late brother is now been with the Lord now. Josiah, Pastor Josiah. Josiah. When he came back from London, Nígbà tó dé having láti graduated London, from Bible college, tó my jáde father ní bought him Bible a brand new car. bàbá ra ọkọ̀ tuntun fún wọn. My late brother, Pastor Dele Akande, my brother bought him a brand new Bàbá car. tún ra ọkọ̀ fún ẹni tó ń dá ipò iná. Me too, when I graduated Èmi from náà gbà University pé of mi náà Ibadan, jáde University of Ibadan. in 1984, I was a youth corper. He bought me a brand new Bàbá car. ra ọkọ̀ tuntun fẹ́mi náà. nígbà Could you tó say ń that jáde. man was a poor Ṣé wàá man? fẹ́ sọ pé irú bàbá bẹ́ẹ̀ wá jẹ́ tálákà bí? Has he ever gone to your father's? No, sorry, sir. Has he ever gone to you to beg for money? Ṣé ó ti wá sọ́dọ̀ bàbá yín dàbí wọ́n ti tọ́dọ̀ yín láti wá tọrọ owó ní àbí yáwó? So tá a bá fẹ́ sọ̀rọ̀ káwọn yẹn pàtẹ́wọ́. So if you want to motivate people to clap for them, Ní láti ba ẹnìkan you jẹ́. don't need to derank or downgrade somebody. Wọ́n ní Babalola ò láṣọ òbúra. Say Babalola didn't have covered clothes. Ó bú ọ̀dẹ̀ bíi pé kò láṣọ That he òbúra. was so poor to the extent that he didn't have covered clothes. Torí igi ni Babalola wọn sùn. Are you telling me when he was alive, Baba was sleeping on the tree? Sẹ́rí àwọn kan wà tó yẹ pé wọ́n ní ẹ̀bùn kan tó ń pè ní voluntary poverty. You see, there are some people they have Yeah, that gift voluntary voluntary poverty. What is voluntary poverty? Kí là ń pè ní voluntary? They will give everything they have Pé gbogbo nǹkan bá to ní take care of people. wọ́n máa fáwọn èèyàn pátápátá wọ́n máa You fáwọn see, èèyàn. Babalola diary, you will see. Ìbùkún Olúwa fún ọjọ́ òní. Apostle Olada, no, in his diary, you Ìdàmẹ́wàá see, òní. blessing of God for Before the end today. of the day, he has distributed it. Gbogbo nǹkan tó wà lọ́wọ́ máa ti pè fáwọn èèyàn.
24 hours, wákàtí he mẹ́rìnlélógún. would not close his house. bàbá òun ti lé wọn. People will be coming in to eat. àwọn èèyàn máa wọlé wá jẹun. And my father inherited it from bàbá Babalola. mi tún jogún rẹ̀ lára 24 hours. wákàtí mẹ́rìnlélógún. They don't close our wọ́n house. ń tilẹ̀kùn lé wa. You enter, you eat. wọ́n wọlé A jẹun. lot of people, my father sponsored a lot of people to school. àìmọye àwọn tí bàbá mi rán lọ sí léwe. My father will pick you, bàbá mi ó mú ẹni send you to school, yóò tì rán lọ léwe. get a husband for you, yóò tún wọ ọkọ̀ fún ọ. get a wife for yóò wọ you. ìyàwó fún He yàn. will be àwọn oníjẹ bàbá bàbá will ìyàwó. be the father in law to the Aláàánú wife. bàbá will ọkọ. be the father in law to the bride. Wọ́n tún ṣe ọmọ rẹ̀ ó tún máa dàgbà bó tún máa rán ọmọ rẹ̀ even lọ. your child will be growing. you know bàbá will be speak. Would you say that person was a poor man? kí irú ẹni bẹ́ẹ̀ wá jẹ́ tó tòṣì tàbí tálákà. Àwọn iṣẹ́ ìyanu ojúkorojú. mighty signs and wonders. Àwọn wèrè tí wọ́n ti ní you see NAFDAC. chronic madness. Mú àdánwò rẹ wá. bàbá will say oya bring your cutlass. Torí tí ní ìgbà tí fi ilẹ̀ o. the madman says sir it's because of Mélòó nu you. yín ni wèrè lè wọ ṣọ́ọ̀ṣì? how many of you that madman can enter into your church. Àwọn security yìí ìbọn wọn yin wèrè yìí. is your security people they will just send them Èmi away yìí with kan, God. èmi yìí kan, even I. èmi yìí tẹ̀ ń wò the yìí. man that you are looking at. Ní ọdún kan, one particular year. wọ́n mú wèrè kan wá láti Ìbàdàn. they brought one madman from Ibadan. Gbàgàdàjẹ́ níbẹ̀. Mrs. Gbàdàmọ́sí, one of our students, we went to a revival there. a lọ sí fún Our sọjí. school used to go to villages to conduct revivals. ìjọ a máa ń lọ sáwọn There was abúlé láti one lọ man sí that sọjí. ran mad. so ọkùnrin kan wà bẹ́ẹ̀ tó yà wù. They prayed for him. wọ́n gbàdúrà fún. When he became a bit sane, wọ́n gbàdúrà fún. they brought him here. wọ́n wá mú wá síbí. And he was in chain. wọ́n fi sórí ṣe. We didn't know that he had broken the chain. àmọ́ gbárakùnrin ti já ṣe. And he was coming from the junction. wọ́n sì ń bọ̀ láti ọ̀ junction lọ́hùn. Pẹ̀lú iron rod. with one iron rod in his hand. Everybody in front can. people they fled. Mọ́tò tó bá rí afọ́. any vehicle he meet on the road he will break the face. Leave me alone. wọ́n yẹ fímílẹ̀ I'm going to pass up Shaw's house. ọ̀yí lè paṣọ fún ṣọ́ọ̀dì mò ń lọ. That is Mercedes Benz. pé Mercedes Benz tán ní. He bought it for 6 million. ó ní 6 million lọ́ra náà rà. How he knew that I bought the Mercedes for 6 million? I báwo didn't know. ló ṣe mọ̀ pé mo ra Mercedes Benz ní 6 million I'm naira. going to break it. ó ní mò ń lọ mo We fẹ́ lọ were going bàjẹ́. for a wedding at à Ibadan. ń lọ fún ìgbéyàwó kan I ní was Ìbàdàn. already dressed. mo ti múra tán. My wife was already ìyàwó mi dressed. ti múra. I came out. mo jáde. And one there, the hunters, they said they will shoot him. the security Am man I said him? no I said don't shoot him. Am I him? I said don't shoot Ó him. jẹ́ ń bọ̀, ó dẹ̀ bá mọ́tò jẹ́. and this person was coming was Ó kàn damaging jáde the car. sí ni. I just came out. Mo ní Joseph, call his name Joseph. mú àdá ọwọ́ rẹ̀ yẹn I wá said ní bring down your Jésù. cutlass in the name of Jesus. Ó ní torí tí yín ni he o. said sir it's because of you. Torí tí yín ni o. it's just because of you. Ó dẹ̀ sọ àdá yẹn sílẹ̀. and he dropped the cutlass. Ó dẹ̀ dì mọ́ ìyàwó mi. he hugged my wife. Ó ní ó yá lọ wẹ̀. I said go and take your bath. Ó dẹ̀ lọ wẹ̀. and he took his bath. Ó dẹ̀ wọṣọ. and he put on Ó his dẹ̀ dress. tẹ̀lé wa dé and Ìbàdàn. he followed us to Níbi Ibadan. wedding ta lọ to that sí. wedding ceremony. Ìsìn ẹ̀yìn mi ló tún jókòó sí he o. sat at my back in the car. Títí tàbí dé Ìbàdàn. till we got to Ibadan. Mélòó nínú yín? how many of you these people. Lẹ lè rí wèrè tẹ́ ẹ̀ can lé you wọn. see a madman that you not run. Ẹ wá sọ pé Babalola kú pú ọ. you are now saying that Apostle Ola died poor. So let me put the record straight. Let me put the record straight. ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà tààrà báyìí. Reverend Omolehim said, Reverend Omolehim sọ pé. he said I told him that Wọ́n ní mo I sọ was fáwọn 10 pé- years old wípé mo sọ fáwọn pé ọmọ ọdún mẹ́wàá ni mí when Babalola died. nígbà tí Apostle Ola kú. Ṣé mi wá mọ́dún tí wọ́n bí mi? are you telling me I didn't know the year I was born. Gbogbo yín padà tẹ́ mọ́dún tí wọ́n bí mi. all of you don't you know the year I was born. Gbogbo ọdún tí mo máa ń ṣe mò ń sọ age mi. I do celebrate my birthday and I will tell you my age. So tí n bá jẹ́ ọmọ ọdún mẹ́wàá ń gbà yẹn. so if I was 10 years Ó old ní that pé mo time ti lọ sí 80 ní ìsìn. it means I'm going to 8 years now. Báwo lẹ ṣe ni mo sọ tẹ́ ẹ̀? how will you be saying what you don't know. Then wọ́n tún ní mo sọ pé he said that ibí ni wọ́n sin bàbá ibí yìí ni Babalola kú sí. that this was where Apostle Ola died. Gbogbo yẹn ló mọ̀ pé ẹ̀dẹ̀ Babalola kú everybody sí. knew that Apostle Ola died at Ede. Gbogbo yẹn ló máa ń sọ. everybody do say this. Bọ́lá rẹ̀ gan fi kọrin. even Bola you use that Ó song. ṣe lẹ́dẹ̀ níbi Babalola gbé ìsinmi làwa ń gbọ́ lẹ́nu àwọn CAC Apostle Ola láti died arrested 1959. that was 1959. Ṣùgbọ́n wọ̀nyí o ó ti wá ṣe lẹ́dẹ̀ o níbi tí bàbá that's a serious gbé case. ìsinmi. So ibo ló ti rántí wọ́n gbọ́ sórí pé orí òkè Babalola where kú did sí. he hear that Apostle Ola died on the Wọ́n ní mountain. mo sọ pé mo fẹ́ má wọn débi tí Babalola he said bẹ́ẹ̀dì tí wọ́n kú sí he said yàrá I tí said that I wanted to orí take him to where Apostle Ola died the bed that he died on this òkè. Wọ́n ní mountain. àwọn á béèrè pé bẹ́ẹ̀dì yẹn ń kọ́. he said he now asked me that where is that Pé mo bed. sọ pé àwọn CAC ti tà á. that I said that CAC authority have sold the Ṣé bed. mi wá jẹ́ ọmọ àlè ní tí màá sọ ọdún kan bẹ́ẹ̀? am I a bastard that I'm will not a leave me to be bastard. saying such. Ṣé CAC wá jẹ́ àkótílétà ni? are you telling me that CAC is a I wouldn't have thought about this. Bama ti sọ ọ̀rọ̀ báyìí. But because lábẹ́ ìtàgé but under under the behind curtain, the bubble tea the cut I have called him. mo ti pè wọ́n. I said I did not say this. wọ́n ní mi ò sọ bẹ́ẹ̀. I want you to pull it down. mo
fẹ́ kẹ́ mo kì í yẹ wálẹ̀ and he said no wọ́n á ní rárá and he said he won't do that. wọ́n láwọn ò ní ṣe bẹ́ẹ̀. So he believed that he was basking on the ranking and the marketing of CAC for him to ride. wọ́n wá ń jẹ́ pé wọ́n ń jára wọ́ sèṣì wọ́n ń fẹnu tẹ́bẹ́lú sèṣì So káwọn if lè I don't talk, dìde. náà tí ì bá sọ̀rọ̀ it will be a bad misrepresentation. yóò jẹ́ àṣìgbé ọ̀rọ̀ sí kàkálẹ̀. Professor àṣírí kan fún yín. I want to tell you a secret. Ṣé ẹ̀ ní sọ fún yàn? Hope you didn't tell anybody. Wàá sọ fún yàn. Kí ni mo sọ last? Ẹ gbọ́. Now listen. Màmá mi ò ní owó kankan My mother didn't have any money. nínú owó tó ń fẹ́ràn mi lọ sùn. Out of the money they used to sponsor Bàbá me, mi ò dẹ̀ ṣe business kankan my father did not engage in any ju business iṣẹ́ olúwa yìí lọ. apart from this ministry. Ó mi pé omi CAC ni mo mú. It means I was fed with CAC Owó water. CAC ni wọ́n fi rán mi lọ They sùn. sponsored me with CAC Oúnjẹ food. CAC ni mo jẹ. I ate CAC food. Owó CAC ni wọ́n fi rán mi lọ The yunifásitì. CAC invest more money they used to sponsor me. CAC ló ọ̀dẹ́ mi as CAC pastor. ordained me as a pastor. Nínú covenant CAC ni mo ti ń operate. In covenant of CAC I'm operating. If anybody told you that I said that, say Kẹ́ni bá sọ fún mi pé mo sọ nǹkan báyìí. say you don't know him. Ẹ sọ fún ẹni bẹ́ẹ̀ gbé ẹ̀ ò mọ ẹni mọ́ Ẹ ẹ̀ sọ mọ́. pé ẹ mọ̀ mí, ẹni ẹ ò mọ̀ mí. Tell the person that the person don't know me. Number two, Èkejì. the Lord asked me to go on 3 days marathon fasting Olúwa ní kí n lọ gbàgbé ọjọ́ mẹ́ta in 1997. ní ọdún 1997. I was in that fasting. Mo wà nínú àwẹ̀ yìí. Mo ṣe ń jáde báyìí nínú ìran yẹn. I was coming out from that Mo revelation. dẹ̀ rí ọwọ́ yẹn. I saw that hand. Ó dẹ̀ hun sí àyà mi báyìí inú heart mi. It crested something in my chest. Ó hun bí ìgbà tí wọ́n hun nǹkan bíi As if they cardigan carved yẹn. something. Wọ́n crafted. They crafted it on my chest. C They crafted C dot dot A dot dot C. C. So kì í ṣe pé mo jọ́ mọ̀ sí èsì. Not that maybe I'm saved, I'm on CAC. Wọ́n hun The CAC was crafted in sí me heart mi. into my heart. Kò tiẹ̀ ṣe separate. You can't separate it. This is separable. Number two, Wọ́n èkejì. this Sunday Lọ́jà ìgbẹ́ yìí. mo rí ìran ńlá kan. I saw one great revelation. I quickly called my wife, she was in China. Mo pe àwọn mi lọ́dún nígbà náà wọ́n Mo wà rí ní ìran ìlú China. yẹn mi ní sọ details ẹ̀. I won't tell you the Bẹ́ẹ̀ details. ní ìran yẹn But in that revelation, wọ́n sọ pé mo jẹ Babalola ní owó. I was told in that revelation that I was owing Apostle Babalola money. Wọ́n ní 150,000. They said 150,000 naira. Mo wá mú 150,000 yẹn. And in that revelation, I was looking Mo wá at fẹ́ lọ san. I was looking for that 150,000 Lẹ́nu yẹn wọ́n sọ mi naira. pé o ò lè san gbèsè tó jẹ Babalola. And the person told me that revelation that you cannot pay the debt that you are owing Apostle O ò Babalola. lè san tán. That you can't finish paying the debt. Àwọn ọmọ bàbá àpọ́sù méjèèjì ń bẹ láyé. Apostle Babalola children, the two of them, they are alive. Dame àti Àpèkẹ́. Àti Ní Agbègbè. ìmọ̀ ẹ̀yìn Methodist bẹ̀sẹ̀ Dame àbí nǹkan. Ọkùnrin wọn bẹ̀rẹ̀ sá àti Àpèkẹ́. Adéníyì wọ́n bẹ̀rẹ̀ lẹ́ṣà. Àti Agbègbè Adéníyì Sàṣìlẹ́ṣà. Àwọn méjèèjì àti àwọn méjèèjì wà láyé wọ́n máa ń wá wọn bí. The two of them, they normally come Òkú there to òkú visit. màmá ìyàwó mi tá a ṣe nílé ìrẹsì wọ́n wà bẹ́ẹ̀. Mothers-in-law or burial that we did at Resi. They were there. Àǹtí Wúrà Àǹtí Wúrà. mami she's 83 now. Wọ́n ti pé ọmọ ọgọ́ta àmì àádọ́. She still drives her own car. Wọ́n sì máa ń wọ ọkọ̀ tí wọ́n fúnra wọn. Wọ́n máa ń gbọ́ Ilé ọkọ̀ tí àwọn méjèèjì kọ́ sí Iléṣà. house that two of them built at Ilesha. Láti gbàtà ti kọ́ is still a state of the art house. Ilé náà jẹ́ ìkan lára àwọn ilé tó dáa tó ní láàrin ìlú. Praise the Lord. Hallelujah. Ṣé wàá lè ṣé n tó tiẹ̀ tún wá dùn mí ni pé Then what's out of it is that pásọ̀ yẹn sọ pé the pastor said, with all the great exploits of ó ní Babalola, pẹ̀lú iṣẹ́ takuntakun tí Apostle Babalola ṣe, where are his children? ó níbo làwọn ọmọ wọn wà? Àwọn ọmọ ọ̀dà. Where are his children? Ó ní I am sure Ó ní ó dá mi lójú they will hate God by wọ́n now. kórìíra Ọlọ́run. They are serving God. The children are serving Àwọn God. ọmọ bàbá tí ń bẹ láyé wọ́n sì sin Ọlọ́run báyìí títí dòní. And kò sí nǹkan kan And there is nothing tí a máa ń ṣe nínú ilé wa that we do in our house tí àwọn àǹtí méjèèjì yìí ò that kí these wá aunties that will not come, they will bí come ọmọ. as children. So kì í ṣe pé wọ́n ń sọ ìtàn ìdílé bàbá àpọ́sù fún mi mo mọ Now dáadáa. that they are telling me the story of Even my Apostle Babalola children, family, their children they know them. àwọn ọmọ wọn mọ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà bí ilẹ̀ ti tẹ̀lé mi délé wọn Most ní of Iléṣà. you here, you follow me Méjèèjì. to their house at Ilesha. Mo ní good relationship pẹ̀lú àwọn bàbá Babájídé. I have a Dísìn. cordial relationship with Apostle Babalola Now. Babajide children. Mo wá bẹ̀ sí wò pé mo wá sọ fún àǹtí I told Auntie, sista Àpèkẹ́ Sister Abigail, yẹn sẹ́kọ̀n mú
dọ́tà That bàbá is the Apostle mo ní Babalola. olúwa ni mo jẹ bàbá àpòsù lówó I told her, I said, the Lord said, I'm going to Maybe Apostle you Babalola will money, listen. that I cannot finish paying the wọ́n ní debt. kí n lọ pray I said, I should go and pray. owó wo ló wá jẹ bàbá What could pay that money that I'm going ọmọ to? kékeré ní ẹ̀ ń gbà bàbá kú You were Ó young, jẹ you wọ́n were a lówó. young boy when you Ní ìsinyìí. died. But now, mo ṣe àmọ̀ pé owó tí mo jẹ wọ́n ní I now realize that this is the money I'm owing in. kí ló owó tí mo jẹ wọ́n What is the money? gbèsè tí mo jẹ bàbá àpòsù The debt I'm owing Apostle Babalola. mi ò gbọ́dọ̀ jókòó síbi kan I must not be in a place kẹ́nìkan rọ́bìṣì and somebody does rubbish and downgrade it. gbèsè tí mo jẹ wọ́n That ní is the debt I'm mo owing. wá sẹ̀ mọ́ gbèsè tí mo jẹ I now wọ́n ní realize that the debt mi I'm ìbá owing. ti sọ̀rọ̀ I wouldn't have said it tí ò bá jẹ́ ìran tí mo rí yẹn if not the revelation that I ní received. pé mo jẹ bàbá àpòsù That ní I'm owing gbèsè Apostle Babalola, I'm owing him money. so bẹ́ẹ̀ nìkan mo bá sọ̀rọ̀ So if anybody is not saying anything, èmi ó sọ̀rọ̀ I will stand and talk. báà bá sọrú ọ̀rọ̀ yìí If you are not saying something of this, àwọn tí wọ́n fẹ́ sin ọlọ́run tòótọ́ people that want to serve God genuinely, discourage you will discourage them. nígbà tí wọ́n bá sọ pé àwọn ọmọ babalọ́lá wá dàbá When you are not saying we are the sheep ó bẹ̀ pé children, ọ̀pọ̀lọpọ̀ á sọ pé ọlọ́run tá a sì tá à ń táwọn ọmọ ò ní ṣe rere it means no people be saying that the God that we are going to serve, My that our children children will are not doing prosper. good. Àwọn ọmọ wọn ń ṣe dáadáa. babalọ́lá children are doing Àwọn good ọmọ Apostle Babalola wọn ń ṣe dáadáa. baba adébóyè children are doing good Àwọn ọmọ bàbá Adébóyè náà wọ́n ń ṣe my children dáadáa. are doing good Àwọn ọmọ mi náà ń ṣe rere, wọ́n ń ṣe èmi sì ní dáadáa. I'm doing good I too, I'm doing good. mo dé ibí yìí nínú aginjù ni I met this place in the wilderness, Ẹ̀wọ̀n tọ́lọ́run sọ forest. rẹ̀. Now look at what God sẹ́wà sọ pé bàbá àbí yóò bímọ Are you going to tell me that Baba Abiy had no child? ẹ jọ láti ìsìn lọ Please, as from this moment, ẹ gbé kí gbogbo ayé gbọ́ dẹ́pọ̀ ẹ̀yin yóò bá tẹ̀ wá náà tẹ́ ẹ bá fẹ́ wàásù ẹ wá nǹkan míì please, if you want to preach, look for something else. ẹ má sọ̀rọ̀ babalọ́lá mọ́ Don't talk about Apostle Babalola. ẹ má pa ẹ má sọ̀rọ̀ pa ẹ mọ́ Don't talk about him again. ọmọ ọdún mélòó gan ni wọ́n gan tó ń pẹ́ How wọn old sọ̀rọ̀ were babalọ́lá you? èmi gan tí mo ti ń súnmọ́ 70 I that I'm close to 70. èmi ò gan ò gbọ́dọ̀ sọ pé mo wá ń kóòtù pé babalọ́lá wípé I must not be saying that màá ní Apostle bàbá Babalola mi said. wípé babalọ́lá I will wípé say that my father said that Apostle Babalola said. màá ní ẹ tó wà bẹ́ẹ̀ babalọ́lá kú ó sọ pé I will say the weakness where Apostle Babalola died said tó ìwọ that. tó tiẹ̀ kí ń mọ nǹkan So kan you that you were doing. o tó dẹ̀ adùn mí ni pé And the worst part of it is, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ this person we are talking about, ó sick ìgbà kan he was sick some time ago. ìyàwó mi pray fún My wife was interceding for him, was praying for him. kò yẹ àmọ́ o We didn't know him from anywhere. my wife was praying for him Ìyàwó mi gbàdúrà fún. mo ní kí ló kan I tiẹ̀ said, what is your business with this person? this boy this man looks sickly Bí ẹni yà ó and my ṣàlẹ̀. wife was praying for him Ìyàwó mi sì gbàdúrà fún. ọlọ́run babalọ́lá náà ń lò And she was using the name of God of Babalola to pray for him. wọ́n wá sọ pé Now you are saying that yes children pé àwọn ọmọ wọn kọ́ àwọn ọmọ He ọ̀dà died poor. wọ́n kú láyé ní tálákà. nítorí orí jet He said because you own jet. ẹ̀yin àgbọn ẹ̀ táyé pè lágàn láàrin You that have been tagged as barren, ní orúkọ jeep oh, in the name of Jeep, ẹgbà ọmọ yín receive your baby. sọmọ kí wọn ọ̀dá mi lóhùn Can you see now? Nobody answer me. ní orúkọ ọlọ́run ayọ̀ In the babalọ́lá name of the God of Ayobara, ẹ̀yin tẹ̀ ń wojú olúwa pọ́ you that are trusting God for Ẹgbà ọmọ baby, yín. receive your baby. sọrí pé ojú wa ti ọ̀ pẹ̀lú jẹ́ẹ̀tì rẹ̀ Can't you see now? You have suffered shame with your jet. ìránṣẹ́ ọlọ́run kan náà tí mo respect Another respected man of God, wọn bá mi sọ ó sọ̀rọ̀ ọjọ́ kan he talked to me, he was talking to me one ó day. sọ mo ń gbọ́ mẹ́sẹ̀gì ẹ̀ ni I was listening to this message. somebody was preaching Pé ẹ̀wọ̀n nìkan wàásù. and I got he was preaching nonsense Ó kàn án sọ dọ́gbẹ̀dẹ̀ tó ń and I sọ̀rọ̀. thought why could you be preaching like Wọ́n this á kílẹ̀ tó bí wàásù báyìí. when it's not CAC Nígbà tí ìṣe CAC, jẹ́ náà gbọ́ can you just imagine? ṣé CAC ni ọmọ wàásù wa Are you telling me CAC I'm not good in preaching? ìwà tẹ̀mí àti ẹ̀wá ríra When I met this person, mo ní ẹ̀sọ́ báyìí I said, sir, you said this and this. ó ní kí n máa ní one of those He things said, ìkan lára àwọn nǹkan ó yẹn. ní kí n dẹ̀ wá wò ó He said, now look ó at ní this. ìsọjí CAC ló ti born again He got born again from CAC revival, one of CAC revivals, ní ìsọjí bàbá J.K. Solomon at Baba J.K. Solomon's revival. ibẹ̀ ló dẹ̀ ti born again That was when he got born again. ẹnìkan náà jọ kan Another person one ó day, ní your mother is not born again ó ní ìyá rẹ̀ yìí ṣàtúnbí. you need to bring her to so A ní láti wá sí ìyá rẹ̀ fún mo ní what do you mean Mo ní kí lẹ̀ ń sọ. ṣé torí pé wọ́n sọ ọmọ àjọ yín Is it because she's Ó come mì from pé the wọ́n church? born again. That doesn't Ó ní mean that no. nobody. Ó ní rárá ó o. ní tó mí gbà He yẹn said that is not ó what ní he meant. àtúrọ̀ He said, ìsọjí evangelist Bọ́lá Ọ̀dẹ́lẹ́kẹ̀ he said, the revival evangelist Babalola Odeleke. tí CAC ibẹ̀ ló ti born That again was that was where he got born ṣẹ́yìn again. á rí ní ìsìn Can you just imagine? ẹ̀wọ̀n á sọ kàtàkàtà ń pa You are not CAC saying nonsense about CAC.
ẹ̀yin tẹ́ bá mọ̀ mí dáadáa. If you know me very well, lérí kí n sọ̀rọ̀ against kérúbù. you can't see me talking about anything about or any about CNS. tó o bá dẹ̀ lè sọ. If you can say pé mo sọ báyìí against that I've kérúbù. said this about CNS, màá gbé káàkan fún ẹ. I will give you a car gift. ká mi sì tó yé màá ní kó máa gbé lọ. torí wúrà àti fàdákà èmi ò ní. Because gold and silver, I èmi ò ní don't have. mọ́tò. ṣùgbọ́n mo láwọn ọmọ tí wọ́n ní I mọ́tò. have people that have cars. mi ò sọ̀rọ̀ against kérúbù. I don't criticize CNS. ohun tí mo tiẹ̀ máa sọ ni pé What I do say is, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti dókè. a lot of top nítorí people today, ẹ ń bá lè sọ fún mi pé òun ò la kérúbù kọjá. anybody that can say kó wá bá mi. confidently that he has never passed through CNS to come and tell me. ìsídà kí wòlíì kérúbù ti gbàdúrà fún yàrá Said that rẹ. maybe there was a time CNS prophet prayed for your mother. ìsídà kí yàrá rẹ wà nú oyún. Said that maybe your mother was Kí olú pregnant kérúbù kankan and wá kọjá CNS lọ. prophet was just passing. ẹ pẹ̀lẹ́ o. You say, well done, man. níwájú ọlọ́run táyì pé Before jẹ́rìí God, o. I don't tell lie. oyún tẹ ẹyin sínú yìí. This your pregnancy. ọmọkùnrin lẹ máa You are bí. going to have a male child. iṣẹ́ báyìí ni ó ṣe. This is good profession. ìpinnu fún ẹ tó ń gbà tó You want to lọ́wọ́. do when he has tó bá sì called fún for lówó kò ní gbà that. lọ́wọ́. And if you give ó that ti ń person lọ money, nù. he will not collect it and he just leave. ṣé mi ní kàn sọ pé wòlíì kérúbù ò gbàdúrà fún mi. Will I be saying that says our CNS prophet did not pray for me? Ah! ní ìgbà tí ayé fẹ́ pa mí. nígbà When, mi tiẹ̀ mọ Jésù. when they were looking after for my life, when I did not cry wòlíì that time, kérúbù kan ó bá mi fi àdúrà jagun. that prophet, he wrestled in prayer for me. kò dẹ̀ yẹ iṣẹ́ fún mi. And ìdí he òwe never ni ó. he didn't give me any kò tí ẹ mọ̀ prophetic pé word. ìrànṣẹ́ ọlọ́run gan bàbá mi. Even if you don't know that my father was a man of God. kí wọ́n á máa sọ̀rọ̀ kérúbù láì Now bá for me mi. not to be criticizing CNS. nígbà bá dọ́run By the time when we get to heaven, surprises máa wà. there will be surprises. ọmọ kan tó jẹ́ pé wọ́n gbé dé bí arọ ni. There was young Ọlọ́run boy, bàbá mi ló they wòsàn. brought him to this place like a crippled person. God of my father healed him. àwa náà dẹ̀ píkì ẹ̀ bí bàbá mi ṣe mọ́ píkì And we ẹ̀. picked him the way my father used to pick children. ibi ìlàtí náà lọ private We university. sponsor him from this state to private university. ó parí ó sáàbù tán. He finished and he served. ọba lórí wa ní kò mọ wà bí mọ́. He said, God said I should talk him to this place. a jẹ fi ilẹ̀. I said, okay, no problem. ó wá débì kan ló wá sọ lórí Facebook. And he got to a place and was now saying something else. I remember when I was in a bush. Ó ní mo rántí gbà tí mo wà nù somewhere gbó. a bush. Pé mo wà nù gbó mo ní nínú. wọ lẹ́nu I rẹ̀. said, you from you, ibi ní bush. this place, bush. nígbà tí wọ́n gbé wá bí arọ kì í When they ṣe brought bush. you like a crippled person, this place was not a bush. we must very careful. A ní láti ké sára. so what am I saying? Kí ni nǹkan tí mo ń sọ? I never said Mi ò sọ pé CAC sold pé CAC the bed pé where wọ́n Babalola ta died. bẹ́ẹ̀dì tí àkóso ọ̀la kú sí o. Number 2, Èkejì, I never said Babalola died on Loriohun here. mi ò sọ pé àkóso ọ̀la kú sórí òkè o. And I never said Mi ò sì sọ pé what again? Pé he did not have covering pé clothes. àkóso ọ̀la wọn láṣọ òbúra mi ò sọ bẹ́ẹ̀. ẹ gbọ́ kí ni ìwọ jẹ́ fún Babalola? What are you to Babalola? aṣọ òbúra. You are his covering clothes. kí lẹ̀yin jẹ́ fún mi? What are you to me? wá níwọ̀n aláṣọ òbúra. Then why would I be saying that apostle didn't have covering clothes? àdúrà mi pé Ọlọ́run dáríjì. My prayer is that God will forgive him. àti bàbá tó sọ pé mo wí pé CAC ta bẹ́ẹ̀dì. And the man that said that I said that CAC so Ọlọ́run dáríjì Baba's wọn. bed, God will forgive you all. mo dúpẹ́ fún oore ọ̀fẹ́. I thank God for the grace. ẹ máa ṣe ẹ̀. Begin to share it. mo mọ sọ fáwọn èèyàn pé I do tell people that ohun tó o bá mọ̀ what you don't know, tó o bá bá wọn ṣí à. if you share it, ọ ṣí à débi pé you will share it to the. ẹgbẹ́nu sí They will máìkì. tell you, Mr. Man, come put your mic to the microphone. ẹgbẹ́nu sí máìkì. Come closer to the microphone. praise the lord. mi ò kò sí mo ti lè sọ̀rọ̀ tó lè serious tó ẹ máa rẹ́rìn mo dẹ̀ serious gan o mo serious gan o lẹ́ẹ̀kan sí i Once again, mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi I thank my wife. ìyàwó mi obìnrin My wife. ìgbà tó padà jókòó ó ló mọ̀ mọ̀ calculate ìgbà tí mi sí àràǹdì When she came back to her seat, she said she ó ló personally mọ̀ pé calculated. ó ló mọ̀ pé mi níjẹ́ kó ń sọ̀rọ̀ She said because she knew that if I won't allow her tí to ìyàwó talk. mi bá wà lè sọ̀rọ̀ But if my wife could talk, tí mi bá sọ̀rọ̀ if I didn't say anything, ádàbẹ̀ pé mo sọ pé kò ṣe dáa it would be as if I'm saying that she didn't do well. ó dẹ̀ ṣe dáa And she did well. She did well. tẹ́yìn náà bá débi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ CAC If you to get to a place where they are tí wọ́n bá criticizing, ti ń sọ tó negative criticizing in a negative way, kẹ́ ẹ̀ dìde you are right. You ẹ stand. má jà o Don't fight. kẹ́ ẹ sọ pé ìtàn sọ rank. But try to tell them that what you are saying is Ní wrong. ọjọ́ kan. One day, máa kan wà lórí àpáta mi one man was on the rock, ó gba biribiri ijọ́ was méjì doing fasting, dry fasting, that was year 2001 2001. máa yẹn wà lórí àpáta This man was on the rock. aláǹgbá rìn kọjá lára ẹ̀ And a lizard leaped over him, ó dẹ̀ gbẹ and the lizard tried.
kì í ṣe Babalola nìyẹn. That was not Babalola. Evangelist kan tí He ò was lórúkọ just ni. one evangelist. Àwọn èèyàn bá ń sọ̀rọ̀. And then some people were discussing. Kò sagbára ń ṣe They èsì said no mọ́. more power in CAC. CAC ti finish. That was that discussion. CAC is Àwọn gone. tí wọ́n ń jà láàrin Oh, they ara wọn. have crisis in their job. CAC ò tí ti CAC finish. has finished. Ló bá rápálá dìde. And this man just managed himself to stand up. Mo gbọ́ tẹ̀ ń He sọ̀rọ̀. said, I overheard you talking. Mike Murdoch, Jerry Safe. Terry Chavez. Èmi ò mọ̀ Safe. Well, I don't know any one of them. Mi ò mọ̀ Murdoch. I don't know Mike Murdoch. No, Mo Mike. mọ̀ agbára But Ọlọ́run. I know the genuine power of God. Raw power of God. Ó ní kẹ́ ẹ lè bá a mọ̀. He said for you to have. Ẹ jẹ́ kí n tẹ orí mi sílẹ̀. Let me just release my Kẹ́ head. ẹ máa ṣẹ́ ìpè Begin méje to méje lay lé mi seven lórí. courses. Kí n wá gbórí sókè. And let me just raise Kí my mi head wá up. sọ ẹyọ kan. Let me just release one. Káwé tó kọ́kọ́ wọ And gbóná. let's see who will be the first person to run mad. Ó ní They said, dájú. sir. Sẹ́mi pé ńgbà wọn sọ ìlú No. òsì When bẹ́ẹ̀. they were discussing, I was not part of them. Oh. Sọ pé agbára Ọlọ́run. Say, power of God. Torí pé àwọn agbára àwọn èèyàn ń wá ojúlówó agbára lọ ibi tó fèkì náà náà fi ń gba ẹ̀mí burú. It's because people are looking for genuine power of God. Ah! That's why you see them giving them fake power. Agbára Ọlọ́run bẹ́ẹ̀ ṣe é sí. There is raw power of God in CAC. Èyí tó sojú mi 1968. The one that I witnessed, 1968. Ẹnìkan ló yẹ kó jẹ ọba ìlú wọn. Someone should have been the king in their town. He was appointed to be the He king. was appointed to be the Ó king in kú their ọjọ́ town. méje ni wọ́n yà ní Just wèrè. 7 days to the enthronement, they Kì make í it ṣe Roman. wèrè gidi. A chronic madness. À ń ṣe sábìsì lọ́wọ́ We ní were wa. doing service in our house. Ìmọ̀ yẹn dé ní gbèdé. And they Ó rushed the kú man. ọ̀la Just a day tí ó jọba. for the man to be Wọ́n dẹ̀ ti installed. sọ lórí rédíò. And if they are announcing on radio Oní ó jọba lọ́la. that this person will be Ogúnjọ́ mẹ́ta installed ó as dẹ̀ the ti king, ya wèrè. and this person was mad. He was as Bó ṣe délé wa báyìí. As he got to our Gbogbo house, àga ilé wa ni the bàbá yẹn chairs kan. in our house, this man broke everything. Tó bá dán ọwọ́ báyìí. If he just moved this Ẹ kàn direction, gbọ́ padà. he Àga would break òde the chair. Bàbá ní ẹ má dé o. Baba said, don't shame him. Pé ọba ni. That this one is a king. Èmi náà sọ fún ọ pé I am saying that wọn àgbọ̀dọ̀ dì ẹ́. they must not bind you. They must not tie Ọba ni you. ẹ́. You are a king. They must not cage you. Praise the Lord. Hallelujah. Mo sá ti dè mọ́ lọ́sàpọ̀ ó dì So mọ́. they tried to, Àtúnṣe hold ọba him. ilẹ̀. And if he just loses his Wọ́n bẹ̀ hand, sí gbàdúrà. and they started praying. Nígbà tó di òru. When he got to the midnight, Bàbá ní kí wọ́n lọ sí ìlú rẹ̀. Baba said they should go to his native town. Níbi igi ọdún kan níbi ọjà. At one baobab tree at the market Wọ́n rí square, adìyẹ kan ń bẹ̀. now you see a fowl Tó ń pò that's yìí. just going around that tree. Wọ́n ṣí apá rẹ̀. They opened the feathers. Wọ́n bá tíra ń bẹ̀. They met one Islamic charm. Bó ṣe ń ṣe báyìí. As the feather, Ní wèrè the yẹn fowl pọ̀ was sí. beating his palm. Nígbà tó bá rọ aṣọ díẹ̀. Anytime the fowl just have a little rest, Ìgbà náà ni ó lára ẹ̀ ó that balẹ̀. is when the man Láti will ṣe báyìí calm. gbà. Once the Wèrè. feather is being beaten Wọ́n to wá it, já tíra yẹn. so they removed that Nígbà charm. tó di àkókò kan. At the time, Ó ní bo lòún wà. the man gained his sense. He said, where am I? Ó lòun fẹ́ mu tíì. He said, I want to take tea. Ní àárọ̀ yẹ ìjọ kejì. The following morning, Máa yẹn lọ jọba o. the man, they Mọ́tò installed, bàbá mi they installed him as a king. ni wọ́n fi gbé lọ. They used my father's car to Tíbu rẹ̀ bá convey. ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé kò sàgbára mi. You that you are saying there is no more power in CAC. Àrò lẹ́gbẹ̀ẹ́ lọ. Àrò gbẹ̀ntà lẹ́gbẹ̀ẹ́. Ọmọdé ọ̀mọ̀wé. You say the child is not brilliant, Ẹ sọ pé ó ní handwriting. but you say, well, this boy has good handwriting. Ṣé àrò ò discover tíra? Ó jẹ̀jẹ̀ ọba. And this man was Ó installed wá as a tún wà king. ní ìpèbí. He was at the preparatory room. Wọ́n wá fi abẹ́fẹ́ pápá lórí. Abẹ́ oògùn. They wanted to use the shell. They wanted kọ́. Okay, they used blade or shaving or steel or Charmed blade. sharp blade, sharp Bó knife. bó ṣe kú nìyẹn. And that was how this man died. Wọ́n ní ẹ máa announce o. They said, don't announce. Ẹ lọ sọ fún bàbá Go and àbíyè. tell Baba Abiye. Mẹ́sùn ṣe délé wa nìyẹn. And that was how he got the Baba gospel. láwọn ń bọ̀. Baba said, just wait for Wọ́n me. dẹ̀ tẹ̀lé ẹdẹ bẹ́ẹ̀. And they got Bàbá wọ bẹ̀ bàbá gbàdúrà ó dẹ̀ tún tají. Baba prayed for that. He went there. Baba prayed Ó for that. dẹ̀ The man reign. came back to life. Láti 1968 From 1969, this lọ man reigned 2009 to 2009 kó tó kú. before he died. Ṣé jẹ́ẹ̀tì ni? Is that the result of death or is that the power of death? Jáde dúró jèrè. Let's stand up, please. Mo fọ́ lọ́wọ́ bàbá ẹ bá ń ṣe àìrá. Please share this, share this, Kí gbogbo wọn ò lè so gbọ́. that they can hear about Ṣé what ẹ you gbọ́ just àdá said. báyìí? Ẹ ṣe ẹ̀. Share it. Ẹ ṣe ẹ̀. Bishop kan, One particular bishop mo ra bọ́ọ̀sì ńlá tuntun kan. bought one big bus, brand Brand new new. bus. Wọ́n ṣe ń wà á lọ. As he was driving the Nígbà sọ bus, wọn pé mọ́tò yìí God said, this vehicle, Ọbádáre ló ní o. Obadari owns the car, it belongs to Obadari. Ọbádáre ló ní o. This vehicle Mo belongs to kó tí Obadari. Tolúwa wí ni o. I'm quoting what Mi ì tó God pé said. bàbá Ọbádáre lórúkọ o. I'm not saying he called Baba Obadari Olúwa by sì wí, name. Obadari That was how ló ní. God told him. Said, Ọlọ́run ò lè pè ọ́ ní bàbá Ọbádáre. see, God cannot call you Baba Ẹlòmíràn Obadari. wá bá mi. You know, someone will Á come ní and Olúwa meet ní you. kí n sọ fún bàbá Funso Akande. He said, God said I should tell Baba Olúwa náà ní pè mí Obadari. bàbá. Is it God that is calling me Baba?
ní bàbá bá gbé mọ́tò yẹn débẹ̀. So the man of God took the vehicle to. gbé bàbá. He said, sir. bọ́ọ̀sì tuntun mo ṣẹ̀ṣẹ̀ He rà said, this is new boss that I got for. Brand new boss. olúwa lẹ́yìn ilẹ̀ ni o. God said, you own the ó ní car. bàbá gba àdúrà mẹ́ta fún. He said, Baba Bada, they paid 3 prayer points for him. wọ́n ní sọ pé. He said, Baba said, o ò ní fi ọwọ́ kọ. may you not commit error as a result of writing. You won't fall into error. You won't stumble. through what you write. Through what you write. o ò ní fi ẹnu kọ. You won't stumble through your utterance. o ò ní fi ẹsẹ̀ kọ. Then you won't stumble. bishop yẹn làwọn ọmọ tí mo The rẹ. bishop said, I don't know the mo ní meaning àmọ̀ of this prayer. pọ̀pọ̀lọpọ̀ ló ti fi ọwọ́ kọ ṣá. I said, don't you know that a lot of people have committed. níbi mo ti ń kọ́ ń pa They àwọn èèyàn. stumble against some mighty people as a result of what they wrote. ẹnìkan kọ orú ẹ̀ sí ń pa dáàdì mi. Someone wrote something about my dad, bàbá mi lè di ọwọ́ rẹ̀ ń báyìí. and Baba heard this person's bàbá hand. ìwọ ló kọ̀ nǹkan Baba báyìí. said, you wrote this thing. o ò tún kọ̀ mí mọ́. You will not write another one again. pé o ò ní fi ẹsẹ̀ kọ. Say you will not stumble. so gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi all So over. all of you that are hearing me all over, so ìbò yẹn dáadáa tán lè gbọ́. ẹ ní fi ẹnu kọ. amen. You will not stumble as a result of your ẹ ní fi utterance. ọwọ́ kọ. You will not stumble as a result of what ẹ you ní fi write. ẹsẹ̀ kọ. You will not stumble in your journey. 1972 Year 1972, my father lost one of his children. bàbá mi pàdánù ìkan lára àwọn ọmọ wọn. ẹ̀gbọ́n wa àgbà pẹ̀lú Our senior brother. through motor accident. Nípa ìjàmbá ọkọ̀. so mọ́tò yẹn So this bàbá vehicle, mi ò wà bẹ́ẹ̀ lo mọ́tò yẹn. Baba didn't want to use the car wọ́n wá lọ again. bá mọ́tò dìlà kan. Baba went to one motor bí dealer. àwọn fẹ́ ra mọ́tò míì They lọ́wọ́ want to ẹ̀. buy another vehicle from pé you. kó ta mọ́tò míì They báwọn. should sell another car for him. ó wá sọ̀rọ̀ kan. The same person said ó ní something. bàbá He said, sir. ṣé mo kó àwọn ọmọ yín ò lẹ́kọ̀ọ́ He ṣá. said, do you know that your children are not àwọn well ọmọ trained? yín bàjẹ́ He gan. said, your children are Baba not lóòótọ́ well ló ti trained. sọ. Baba said, oh, you are saying the truth. lóòótọ́ ló ti sọ. No, you are saying the n truth. tó sọ ń dẹ̀ òótọ́ ni o. What you said is ọ̀ true. parọ́ ọmọ àwọn tó ṣaláìsí wọ́n bàjẹ́ Because náà of ni. my child that died, bí bàbá mi ṣe kú òun bẹ́ẹ̀. as Baba left that place, bàbá yẹn má yẹn sùn lọ bí ìṣe. this man just slept in ó dẹ̀ rí office. ibi tó ti ń ta mọ́tò. He saw it in his yard. èsìsìn ọdẹ ló kún bẹ̀. All these green flies filled everywhere. bàbá mi náà gbọ́ ohun. Baba had a pé voice èsìsìn ló yọ owó yìí mí. that this person will have no patronage. as at that time Lẹ́kọ̀ọ́kọ́ tá à ń sọ má yìí, yẹn ní mọ́tò tó ló lé 50 this man had over 50 vehicles ní yàrá ẹ̀. in his yard. nígbà tó máa kú When the person was to kò die, ní mọ́tò kankan. he had no car torí kò fẹ́ ẹnu kọ. because he stumbled with his very utterance. careful. Ẹ jẹ́ ká kíyè sára o. iṣẹ́ gbogbo ẹ̀ ló lè sọ̀rọ̀ You òdì sí can't tó just talk to anybody anyhow. You cannot be rude to anybody anyhow. bóyá kí wọn náà fẹnu ara ẹ gbàdúrà ẹ. Maybe you are going to pray with this prayer torí ọlọ́run mú ẹ lọ sí level kan because God took you to a level tó gbọ́ microphone báyìí. that you just take a káwọn ọmọ microphone pàdé dádìdé. and they will be shouting Ní that just àkókò yẹn. that time. gbàdúrà kó mọ́ fẹnu kọ. Pray so that you not stumble with your gbàdúrà utterance. kó mọ́ fẹsẹ̀ kọ. Pray so that you not stumble with your journey. gbàdúrà kó mọ́ fi Pray ọwọ́. so that you not stumble with your báyìí kó writing. gbàdúrà yẹn mẹ́ta I fún want you to ẹ. pray this prayer kémi náà gbàdúrà fún. and I will pray ó for yà you. sọ́dọ̀ àdúrà kan. Prayer. orúkọ Jésù. Father, in the name of Jesus, Má jẹ́ n fi ọwọ́ kọ. I must not stumble as a Má result jẹ́ n of what fi I ẹsẹ̀ write. kọ. I will not stumble in my má jẹ́ n journey. fi ẹnu I will kọ. not stumble with my utterance. ọlọ́run bàbá mi ṣàánú fún mi. God have má jẹ́ n mercy. fi ọwọ́ kọ. May I not stumble Má jẹ́ against n the fi mighty ẹsẹ̀ person kọ. as a result of my má jẹ́ n utterance. fi ẹnu As a kọ. result of my writing. Don't and let my me journey. stumble. Má jẹ́ kí n fẹsẹ̀ kọ Olúwa. through my writing. Nípa tí mo fọwọ́ mi don't let kọ. me stumble. Má jẹ́ n pẹ́nu. Má jẹ́ n through fọwọ́ my mi kọ. utterance. Nípa inú ọ̀rẹ́. don't let me stumble. Má jẹ́ n fẹsẹ̀ kọ. through my relationship with people. Nípa ìbáṣepọ̀ mi pẹ̀lú àwọn ọlọ́run èèyàn. ṣàánú fún mi. God have mercy. in Jesus name. Amen. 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 God bless you. Amen. àpò àdúrà. Well done in prayers. mo fẹ́ kó gbàdúrà ẹ̀. Now I want you to pray this prayer. ọ̀rọ̀ ìpìlẹ̀ sí ètò. God of the foundation of CAC. mo fẹ́ rí ojúlówó I agbára rẹ̀ want to see your general power nínú ayé mi. in my life. ó yẹ sọ́dọ̀ àdúrà God into bẹ́ẹ̀. prayer. ọlọ́run ìpìlẹ̀ sí èsì. God of the foundation of ọlọ́run ayọ̀ CAC. babalọ́lá. God of fire, Babalola. mo fẹ́ rí I ọ want to see you. nínú I ìṣe. want to see your raw power. mo fẹ́ rí ọwọ́ agbára I rẹ̀. want to see your raw mo power. fẹ́ rí ojúlówó agbára I rẹ̀. want to see your raw mo power fẹ́ rí ojúlówó agbára in rẹ̀. my life. mo fẹ́ rí ojúlówó agbára Your rẹ̀. raw power mo fẹ́ rí ojúlówó agbára in my rẹ̀. life. nínú ìṣe. In action. nínú ìṣe. In action. nínú ìṣe. Your raw power nínú ìṣe. in action. nínú ìṣe. Your raw power nínú ìṣe. enter my life. mo fẹ́ rí ojúlówó God of agbára Apostle Babalola, I want to see rẹ̀. your power. mo fẹ́ rí ojúlówó agbára God of rẹ̀. Babalola, I want to mo see fẹ́ your rí ojúlówó power. ọlọ́run ayọ̀ babalọ́lá. Your raw power. mo fẹ́ rí ojúlówó agbára God of rẹ̀. Babalola, I want to see in your Jesus power. name we are praying. Amen. èyí tí mo rí ìdánilójú rẹ̀ mo This fẹ́ one sọ I fún yín. saw, I'm so sure of it, I have the confidence. 19 before I was born. That's before I was Kato Bimi. 19 before I was born. Kato Bimi. bàbá mi ń bọ̀ láti church. My father was coming from the church, wọ́n fẹsẹ̀ rìn bọ̀. was trekking. far before I was born. Kato Bimi. ẹ tó sojú ẹ̀ ló sọ fún The mi. person that witnessed this told me this. àwọn ọmọ ilé kéwú. Some or Islamic Islamic. student or pupils,
wọ́n wá ń tẹ̀lé bàbá mi. They were following Baba. And they were mocking him. Wọ́n wá ń gan Baba. Salami. Wọ́n ní Salami. Aláìní tìjú. Oh, look at you, shameless torí man. àmàlà. You because of Amala. Ó ń gba Jésù. You now became Christian. Wọ́n dẹ̀ tẹ̀lé bàbá. They were following Salami. Baba, taunting, Aláìní mocking tìjú him, torí clapping àmàlà gba at him, Jésù. mocking him. Wọ́n dẹ̀ ń jí aṣọ wọn mú. They were holding Baba. Àwọn ọmọ ẹ̀yìn wọn fẹ́ jà. Baba decided what to Baba fight. ní no, Baba no, said, no, no, no. if you want to leave there. Bí bàbá mi ṣe dé inú ilé As báyìí. Baba got to the Tí wọ́n house, fọwọ́ mú ẹnu ọ̀nà as báyìí. got to the entrance, Bẹ́ẹ̀ ni bàbá pariwo. Baba just shouted, he screamed. Ọlọ́run jọ̀ọ́. Baba was pleading, say, God, please. Wọ́n gbọ́ nǹkan mi mọ̀. Baba didn't hear anything Bàbá again. ní ìdí ẹ̀mọ́ tọ́lọ́ ń sọ. Baba said, you know what Pé God said? àwọn ọmọ tí wọ́n ṣe nǹkan yẹn. That those children that perpetrated Pé sin, nínú agboolé wọn yẹn. that from that family, Kò ní sí ọkùnrin kankan that there bẹ́ẹ̀. will be no male child in that place. All the male children died. Gbogbo àwọn ọmọkùnrin tó wà nílé náà ló kú. Mo mọ ibẹ̀ yẹn. I know this place. Wọ́n pe ibẹ̀ yẹn mọ́jọ owó. That is the name of the Mọ́jọ place. owó. Majowu. Ìkọjá bẹ̀. Onílé kéwù yẹn wà. That is where the crime Wọ́n was pọ̀ started. gan. At a time wọ́n máa ń tó 30. At the time you see them, they'll be like 10. Ilé yẹn ò exist mọ́. That compound is not existing again. God of vengeance. Ọlọ́run ẹ̀san, He fought. ó jà. Even when my father did not want him to Kódà fight. nígbà tí bàbá mi kò tẹ̀ ẹ̀kọ́ Even lọ́run when jà. my father pleaded. Nígbà tí bàbá mi tẹ̀ God bẹ̀rẹ̀ fún said no. Ọlọ́run ní rárá. Pé táwọn eléyìí bá ṣe é gbé. With this ẹ̀yin èèyàn wa ibi tá a fi àdàgbà ètò sọlẹ̀ sí lónìí rè ààrẹ jù báyìí lọ bó bá tó ṣe ń lọ àtọ̀jẹ́ kẹ́ ẹ mọ́ gbọ́ ẹ wo orí ètò Kúnlé Jẹsà náà lẹ́wà ẹ bá wa subscribe sórí ẹ̀ kẹ́ bá wa like kẹ́ bá wa share rẹ̀ ẹ jẹ́ kó kan gbogbo àwọn tí ò tí mọ̀ kó kàn wọ́n lára káwọn náà lè jàǹfààní bí fọ́nrán yìí ṣe lọ àdúrà mi sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni pé èrè lójú gbogbo wa máa rí o.